العالمين. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أجمعين. أدعوك فن الله أبتر إكياتي جاتي وقف النبي صلى الله عليه وسلم الله باتي وشي آياتيني تي وشيني رم أبانواني أدعوك فن لاتي ليشي سنة لأي قدعوة تي بي تي أبا بوجو وجو أمو موا ونوا أري بي مو مبك لأو دكتور وا دكتور فادل Abiola Alimam ti afi toto daruko won Kolonba Allah ko ma se je ki a ri won pe lori daada ninu awon alejo jankan jankan ti won wa si bi igbeyawo omo doctor wa ro pesoro bin gbadebo roji ona ni awon afa wa nje Kolonba Allah ko ma se ba wa san ni esan olori sa ayakum la sa akoko ninu awon ibere ti a fe bere sa won na ni ki amoranwo leni fun awa ti aje odo to se npe awa na ngbe ngbe ati se iru aye bayi a fe fe yawo a fe loko so amoran le ni fun wa nipa ri pe elomi o ma wo pe imo ko n wa imo ko de agbegbe kan so ohun na ni o to abi oju ona ta fi n gba mo yen se aburu wa nbe pe ka tun fi se yawo ka to tesiwaju abi wo ni ka tesiwaju ni meji sa ayakun la assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Inu mi dun lati wa pelu sunna lagege abi inu wa ma n dun pe a gbo pe kini kan je sunna ni agege tori pe oto ni ti opolopo aye mo pelu agege ka wa ri sunna lagege inu wa ma n dun pupo lori e sunna lagege tv olorun ko ni je ko baje lori ibere ti e bere ani kini imoran ta fe fun awon odo ti won fe keko won tun wa fe delay marriage nika bi pe tori eko pe eko yen wọn ń fojú ẹkọ pé adíni lọwọ ni ẹkọ ó lè mọjẹ káwọn tètè débi pé afẹfẹ ìyàwó tàbí wọn bísí pẹlú wíwá mímọ kò jẹ kí wọn lè tètè lè ṣe nìka ìmọràn tá a fẹ fún wa ni wípé ká lọ mọ pé mọjẹmú kan náà ni ànábì sọ sọlọ bá wà sí wọn yá má a ṣàrọ ṣàbáb mọnísítà tó àmì nkú mọlẹ bá a ta fẹlẹ tó ṣàwọ mọjẹmú tá ànábì sọ náà sọlọ bá wà sí wọn ẹyìn ọdọ gbogbo yẹn gbọ ìtumọ yá má a ṣàrọ ṣàbáb ni pé kéré o bí wàá ní àwọn ọmọ kéré o mi ìgbọ́ta lóògùn pé etí yín mélòó ẹ̀yin ọ̀dọ́ mo fẹ́ bá yín sọ̀rọ̀ mọ̀nísítà tó ara mi ń kúmi bá ẹnikẹ́ni nínú yín tọ́ba ti lè lágbára ìlọ́kọláyà àwọn afá àtúmọ̀ ìlọ́kọláyà sí méjì ìlọ́kọláyà tara àti ìlọ́kọláyà ti àpò méjì rìn nìkan náà tàbá wá wò pé bóyá à ń kẹ́kọ̀ọ́ yóò dùn wá lọ́wọ́ pé ká sì ní ká àbí ká fẹ́yàwó kì í ṣe bẹ́ẹ̀ wò à ń kẹ́kọ̀ọ́ à ń ṣiṣẹ́ àwọn sahaba nabi radhiyallahu anhu wọn náà mọ bí wọn ṣe kí olódò ànábì sọrọ aláhà ṣọlá wọn bẹ nínú wọn èèyàn péréte nínú wọn ni òṣìṣẹ mọ kíkọ kí olódò ànábì wọn mọhàmà sọrọ aṣọ náà wọn tí òṣìṣẹ mọ náà ni àbúrò rẹ rà wá rọjò ọlọrun sọrọ àná ọwọ aláwọn sàábẹ yòókù kálukọ lọ bíṣẹ wọn padà sílé kí wọn lọ bíṣẹ wọn padà sílé kí ìmọ̀ràn wa fáwọn youth wọn náà ni wípé bàbá ń kẹ́kọ̀ọ́ lọ́wọ́ ní iṣẹ́ lọ́wọ́ àwọn ṣe àláàlì pọ̀ o lè jẹ tí ń ṣiṣẹ́ ọ̀nà bá ṣe ń ṣe o lè jẹ tí lọ́rìn o lè jẹ tí lọ o lè kọ́ owó tó ní kọ̀mpútà o lè ṣe ẹni tí ń tún fòun ṣe ẹnjìníà gbogbo àwọn ẹ̀ṣẹ́ kéékèèké yẹn o lè ṣe iṣẹ́ yẹn yóò ràn ẹ́ lọ́wọ́ láti pé lẹ́yìn àánú ọlọ́run ọba kò ní jẹ́ sí pé ọ̀rọ̀ ẹ̀kọ́ yóò wà dílé rẹ̀ pé kò tó máa rí so àwọn aburú tí wọ́n ń bẹ́ẹ̀ kéèyàn òdílé kò tó máa rí ó tún tó fi yẹ kéèyàn tètè wọ́n náà àbáyọ fúnra ẹ̀kú fẹ́yàwó ò ní kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn àwọn tó wà níbẹ̀ ní ìsìn tí wọ́n ṣe ẹni tó ti máa rí ó lè rí ọmọ tán náà tó bá róbìnrin kan tó bá kọjá firi bẹ̀ yẹn yóò tún wò ni torí pé ibi tó wà yìí ó ń wu lórí pé tí ò lè mi náà wà nìkan tí màá jókòó títí màá máa wò lójú tí ó náà máa wò mí ní ojú ayé yìí kò lè yí sí láì jẹ́ pé yẹn bá níyàwó ń fẹ́ pé ànábì wa alẹ́sọ̀lá àti wọ̀sẹ̀lá nínú àwọn nǹkan mẹ́rin tí wọ́n kà mẹ́ta tí wọ́n kà téèyàn bá lè ní olúwa rẹ ti ní ayé nínú ẹni alimara àti sọ́ọ̀lì obìnrin tó dà wàlìmárì kábùlì hàní àti nǹkan kò tó jẹ́ sí pé ó ṣe dáadáa wàlìbẹ́yì tó wà sẹ́ ilé tó fẹ́ ẹni tí ò wà níyàwó ní ọ̀rọ̀ ká ẹni tí ọ̀rọ̀ ká ẹni tí ò níyàwó ní ó sọ fún fẹ́ dálégbé yóò máa yàwọ̀ sùn náà yóò máa ṣe àwọ̀sọ káàkiri náà ni so nítorí ìdí eléyìí ọ̀nà àbáyọ fáwọn ọ̀dọ́ ọ̀nà ni pé kí wọ́n múṣẹ́ mọ́ ọ̀rọ̀ ẹ̀kọ́ yálà òǹkà western ni àbí islamic lọ́nkà ni ó níṣẹ́ kan máa lẹ́gbẹ̀ẹ́ tó fi díẹ̀ sí pé kò ní dílé rẹ̀ láti lọ ṣe nìka ẹ tẹ̀lé wá sí ànábì wa muhammad sallallahu alaihi wasallam ní sàtọ́ àní kùmùrì bá àtà fẹ́lẹ̀ yàtọ̀ sọ wájì àwọn afárá sọ fọ́nrán yẹn ni fẹ́ni tó bá jẹ́ sí gbọ́ba rí wípé òun ọ́ máa ṣe sìnà tó wọ́n bá fẹ́ yàwó àti àlè fi wá mímọ̀ sílẹ̀ nítorí ipá àfẹ́ lúgbà sìnà ìbí á jẹ́ ń lọ sí nìka kí wọ́n á ṣiṣẹ́ díẹ̀ tí mo bá ṣiṣẹ́ tí mo ṣe nìka tí mo ṣiṣẹ́ díẹ̀ máa tún padà sí ẹnu ẹ̀kọ́ ẹ̀kọ́ tá n wò ní àlè ké tán àlè àyìn lùmọ̀ mí náà máa di ilà láhàd mẹ́mú ahmed rahimahullah ta'ala wọ́n sábà máa tẹ́ mẹ́mọ́rọ̀ kan òní mí náà máa lè mẹ́hìbárọ̀
الى المقبره مع المحبره الى المقبره امام احمد ما ضبي اما كيو تعرف دينو تعالي انسي او اني فيا بو بانا تيكوني سوفيا بي كو ديوالو بي كاسي اوغلو بانا ما تو امي won ke ko lo wa nani won je sikin won je soya eti ti fe wole ti se o se khitba so yi si ayita nabi ne kasin le yan do sallallahu alaihi wasallam man istata'a minkum liba'ata falyatazawwaj ko man kana inda wa ilma wa man kana inda wa ilba'a agbara ara ati agbara arziki ile yan ni man ta fun awon do mo ro pe gbo so ma so ma so ma di ti mo so zafun la kara elekeji na o beere sa ari pe ninu ayeye ni tari ari pe yan afa wa lopolopo le joko we wa papo so awon odo si ri ngba mi ti awon mo wa kifu ba ya pa laarin eyan afa awon odo ma fi nda wa laale laarin bo iri tari le ninu wa dun gan a se ri pe ba se po dada ni be laarin amoro le be fun awon odo to se npe nigba ti a mo kifu ba ya pa laarin eyin olumo bayi ti won ma n fe so di nkan ni amoro le be fun asa ya fun awon olumo na ni mo ko to di ba fa awon odo na ni mo olumo orisirisi la awon olumo olumo mi to je si pe le gba nkan mara wa elumi de ba ti je si pe ti won ba fi kan bayi yo ta da lo to ba le je si pe olumo ba je nti won fun omo ya re ni uzur awawi yo gba nkan mara to olumo ba bi olumo egbe re le re pe ha mo ri nkan bayi te si si o si ila n ba nkan se ni so yo gbo ki se pe boya awon yan si wa yan je joko to amo pe Mr. Sandy o se wa sugbon nje ni tene kan ba si da yoruba na ma npo pe tene kan ba si bi ewure kene kan se bi agbota awon en to ba joluma bo ti kan saye ni awon salaf ba ti se won so itan fa pe njo ti Sheikh Al-Albani rahimahullah ta'ala ayina ma khilaf budun ruso ti mela ni baba Albani ati baba wa Tuwaiji ni madina Saudi Arabia e ma gbo Hamoud Tuwaiji e gbo ni bi oro masala hijab ah won ni odun ti Sheikh Al-Albani de wa si Saudi Arabia en to gba won la le do ni Tuwaiji fe ba su wo ti ra won si ra won won fe le pe ra won obo ni o ajani o won fe le pe ra won ba nu oro so won gba ti Sheikh Al-Albani de si madina si Saudi Arabia awon ni welcome won ile won gan ni won ti gba won la le sawon yawan ka kom so agboro ni ayato fe so kuni di ka so ha odo ntawon na ri na ti to ni eko fun won yi pe ba wa tin se ba won agbaragba kankan tin se na ara won ka wa no se tin ka wa no copy ko da ka se ju be lo imo ta fun won na won ti keko ku du wa ni ngbe yen ni won ti wo bi awujo se ri ara ti mo lo lai se soro fun no ba za ko an je za ko lo kara sa ko lon ba la gba se ki si kan ti aba wa si ro de bayi gbogbo ẹni tẹ bá jọ ní ọrọ láàrin ara yín ọ parẹ ni torí pé wàlímọtò nìkà ni ọkọ ẹyìn kan dùnú láàtọ̀ sí pé wọ́n jọ pé a sí lẹ́kṣọ̀ pé wàá sọ̀rọ̀ báyìí wàá sọ̀rọ̀ báyìí ọ̀rọ̀ lè tabara wọn mẹ́wọ̀ ṣùgbọ́n irú àwọn òde báyìí ni mi fi sẹ́ pé èmi ọ̀la kíkẹ́ máa ṣe wá sínú àwọn òde báyìí irú bá ṣe wá bí wọ́n ṣe ń ṣe kí